kan dúdú ẹni tó bá ń sin ológbò dúdú alágbára ló ń sin ológbò dúdú. so ọ̀nà ìpèsè ò lè sí. ọmọdé ò dẹ̀ ń sin ológbò dúdú ìgbà tó ní Sunday Igboho sin ológbò dúdú lọ́jọ́ yẹn tó ń sọ fún ológbò dúdú ó láti ní problem. ẹ̀yin ọ̀mọ̀ràn ẹ̀yin onímọ̀ ẹ̀yin tẹ́ mọ ohun ìjìnlẹ̀ ẹ̀yin tẹ́ mọ oyún ògbín nínú karahun ǹjẹ́ ẹ̀yin náà gba nǹkan tí wòlíì Fálẹ́yìmú sọ lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho Òòṣà yìí pé olóyè Sunday Igboho Òòṣà ò tí ì tó sin ológbò dúdú o nítorí gbogbo ohun tó ṣẹlẹ̀ níjọ́sí tá a gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ní olóyè Sunday Igboho wípé wọ́n tàn sí ológbò dúdú ni bó tiẹ̀ jẹ́ pé lẹ́yìn gbogbo speculations yẹn olóyè Sunday Igboho ti jáde o láti wá sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pé àwọn ò dológbò dúdú o tẹ́ ẹ máa rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní Sókà Ìbàdàn ní ilé olóyè Sunday Igboho lọ́jọ́sí nígbà tí àwọn DSS wá tí wọ́n ṣọṣẹ́ rẹpẹtẹ ní ìgbìyànjú àti mú olóyè Sunday Igboho Òòṣà nígbà náà tẹ́ ẹ bá rántí dáadáa nígbà tó yá ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní sọ pé Igboho Òòṣà di ológbò dúdú ṣùgbọ́n Igboho Òòṣà confam létà pé lóòótọ́ àwọn DSS yìnbọn òun lóríṣiríṣi pàápàá sí anything tó bá ti move nígbà tí wọ́n wá sílé òun ní Ìbàdàn tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ológbò tí olóyè Igboho ń sìn ló gbẹ̀mí mì wòlíì Fálẹ́yìmú ti wá sọ ìdí tí wọ́n fi bá ológbò dúdú nílé Sunday Igboho wọ́n sọ àwọn àṣírí kan àwọn àṣírí tó jinlẹ̀ nípa ológbò dúdú ta ló yẹ kó máa sin ológbò dúdú ǹjẹ́ olóyè Igboho Òòṣà ti tó ẹni tó ń sin ológbò dúdú pẹ̀lú gbogbo ohun tán là kọjá pẹ̀lú irú èèyàn tí wọ́n jẹ́ tá a bá wò dáadáa gbogbo ẹ̀ náà ni wòlíì yìí sọ wòlíì Fálẹ́yìmú mò ń bọ̀. Welcome to DIGINAIJA. Remember to like, share and follow us. Ẹ já gbọ́ ohun tí bàbá Fálẹ́yìmú sọ lórí ọ̀rọ̀ ológbò dúdú báwo ló ṣe jẹ́ kí ló fi kan olóyè Sunday Igboho Òòṣà wọ́n ti ẹ̀ san àwọn nǹkan kan ìpè béèyàn bá ń sin ológbò dúdú bí ò bá tí ì tó sin ológbò dúdú ó láwọn nǹkan kan tó máa ṣẹlẹ̀ ẹ já gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́kùnrẹ́rẹ́ látẹnu wòlíì Fálẹ́yìmú ẹ já gbọ́. tí nípa ìkan ọ̀sìn ó depend lé ẹlẹ́dàá èèyàn tó bá bẹ́ lẹ́dàá ẹ̀ mú ni bó bá ń sọ ológbò pé bàbá lẹ́dàá ẹ̀ mú agbàbọ̀dé sí ẹ lára. èèyàn wọ̀ lóbìnrin kéèyàn tó gbé nǹkan sílé. àṣírí nípa nǹkan ọ̀sìn nípa ológbò dúdú. bí o bàbá ràwọ̀ ẹ̀ mú agbàbọ̀dé sí ẹ lára. bó o ṣe ewúrẹ́ bí o bá lẹ́dàá ẹ̀ mú agbàbọ̀dé sí ẹ lára bó o ṣe àgùntàn bí o bẹ lẹ́dàá ẹ̀ mú agbàbọ̀dé sí ẹ lára bó o ṣe ẹdìyẹ bí o bẹ lẹ́dàá ẹ̀ mú agbàbọ̀dé sí ẹ lára. ológbò wa ń kọ́ torí ìgbàgbọ́ àwọn ènìyàn ni pé ológbò máa ń gbàbọ̀dé pàápàá tó bá jẹ́ dúdú ṣé lóòótọ́ ni. àṣírí rèé o àṣírí nípa nǹkan ọ̀sìn nípa ológbò dúdú. ẹni tó bá ń sin ológbò dúdú alágbára ló ń sin ológbò dúdú. so ọ̀nà ìpèsè ò lè sí. ọmọdé ò dẹ̀ ń sin ológbò dúdú ìgbà tó ní Sunday Igboho sin ológbò dúdú lọ́jọ́ yẹn tó ń sọ fún ológbò dúdú ó láti ní problem bí ọtí ìtọ́ni tó ń sin ológbò dúdú. ó ń sin ológbò dúdú àbódò ológbò dúdú nígbà táwọn ọdẹ ṣe sílé. ológbò dúdú wọn gbólógbò dúdú jáde mẹ òde ológbò dúdú. kò yẹ kó ló da ológbò dúdú. tó ti yé sìn ọmọdé òun sin ológbò dúdú ẹni tẹ́ ẹ bá ní tó sin ológbò dúdú àgbà ni ó dẹ̀ ní stage a ti jẹ bójú obìnrin àti jẹ bójú òní ṣe àṣírí nípa nǹkan ọ̀sìn nípa ológbò dúdú. tọ́ tàbí kó jẹ́ alágbára kó jẹ́ àjẹ́ tí wọ́n máa ń rán ológbò dúdú níṣẹ́ ni. bàbá ti máa ń ní ológbò lé mùsùlùmí obìnrin ni abo ni ó wá bímọ dàálẹ̀ mo rí dúdú ń bẹ̀. kò lè ṣàyẹ́dé bí dúdú o lè ṣàyẹ́dé sí ológbò tí o bá jẹ́ alágbára kó bí dúdú. o scarf dúdú scarf kì í dédé. ó bá bí dúdú ẹ̀ kó tó dọjọ́ kejì wà ní funfun lára ẹ̀ díẹ̀ tó bá jẹ́ alágbára.
tó bá fi bí dúdú yẹn dúdú lélẹ̀ rẹ̀ níyì o. àṣírí rèé o, àṣírí nípa nǹkan ọ̀sìn nípa ológbò dúdú. alágbára ni ò ní yí padà fún. òun ló fi scars lọ sọ́jà kó sọ fún wọn kó gbé 1 million sílẹ̀ kó owó ológbò dúdú. wọn ò lè rí àfihàn bá lọ kún funfun ẹ̀ yẹn kó gbé fèkì lé ẹ lọ́wọ́. kì í sí dúdú. bẹ́ẹ̀ mo sọ fún ẹ. bàbá kì í sí dúdú lọ́jà ni. níbo kì í sí dúdú ẹ̀yìn olè dúdú àwọn àwọn eléwé ọmọ. wọ́n bá ẹ wá ni wọ́n sọ fún ẹ pé kó wá lọ́jọ́ báyìí wọ́n bá ẹ wá ni wọ́n wá kéde ni. wọ́n á dẹ̀ rí. wọ́n á rí. ṣùgbọ́n máa wọ́n. àwọn àjọyọ̀ alágbára náà ló ti máa rí. ọwọ́ máa kọ́wọ́ ni. òní tí nǹkan tó lè sọ pé kó wá wálé ní oṣù kejì wá ti rí ó lè tó oṣù mẹ́fà kan tó rí. àṣírí rèé o, àṣírí nípa nǹkan ọ̀sìn nípa ọ̀sìn tó bá ológbò dé fún dúdú. àwọn alágbára kan wà tó ń sìn ó rẹ̀ ń bí dúdú. òun ló ti lè rí. mọ bàbá. bó bá bí sílẹ̀ báyìí bá jẹ́ dúdú báyìí bá lọ́jọ́ kejì wá rí funfun lára ẹ̀. gẹ́gẹ́ bí wòlíì tí ó làmìlaka dáadáa irúṣẹ́ wo ni èèyàn lè fi kí a máa wá ológbò dúdú káàkiri irúṣẹ́ wo lọ́lẹ̀yàn fún yàn. kí ló lè mú yàn máa wá ológbò dúdú káàkiri. àwọn kan fi ń ṣàfẹ́ẹ̀rí. àṣírí rèé o, àṣírí nípa nǹkan ọ̀sìn nípa ológbò dúdú. kì í ṣe fúlà padà. wọ́n fi ń ṣàfẹ́ẹ̀rí wọ́n fi ń ṣoògùn owó. ó dẹ̀ lélẹ́yìí àwọn tó ń ṣe tó bára ọmọ tó bá fẹ́ kú ológbò ẹ̀ máa jẹ́ ọmọ pákòkò wọn ti tó. báwo sà. tí ó bá ń ṣe ológbò nílé tó bá tàkùkù tí ẹni tó ń ṣe ológbò yẹn bá fẹ́ kú ológbò yẹn á sápò òun lé ẹ̀ nírí. òun lẹ ti gbọ́ yẹn o, ẹ̀yin èèyàn wa ẹ drop comment yín lórí ọ̀rọ̀ wòlíì Fálẹ́yìmú lórí gbogbo èyí tán sọ lórí ọ̀rọ̀ ká máa sin ológbò dúdú pàápàá jùlọ àti ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Remember to like, share and follow us. Thanks for watching.